ojúmọ́ ayọ̀, ojúmọ́ owó, ojúmọ́ ìbùkún, ojúmọ́ àṣeyọrí òun lòní ó jẹ́ fún wa láṣẹ Elédùà. Ẹ kú ojúmọ́ o, ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ mà, ẹ káàárọ̀ ẹ̀yin ọ̀rẹ́ bí gbogbo tẹ́ ti ń gbọ́ mi lóòrọ̀ tòní. Ọ̀rọ̀ àgbà ló kí wa pé ojúmọ́ ayọ̀ lòní ó gbogbo wa o. Bí ojúmọ́ bá ti mọ́, ọ̀yẹ́ ńlá, ọ̀yẹ́ owó, ọ̀yẹ́ ọlá, ọ̀yẹ́ ìbùkún kó là sọ́ọ̀dẹ̀ mi àti yín lóòrọ̀ tòní. Gbogbo ojú tó ń wò mí, etí tó ń gbọ́ mi, ìbànújẹ́ ó kéré ó tóbi inú ọdún yìí kò ní wọlé yín, kò ní lọ́dẹ yín o. A kú ojúmọ́ o, ọmọ Táyọ̀ Ògúnníyì, ọmọ ọ̀dọ̀ àgbà ló kọ tèmi ń jẹ́. Ọ̀rọ̀ àgbà ló sọ fún wa lọ́rọ̀ tòní. Ọ̀rẹ́ mi, yálà ó wà nínú ilé, yálà ó ti wà níbi iṣẹ́, yálà ó wà nírìn àjò, yálà ó ti wà níbi káràkátà rẹ lọ́rọ̀ tòní. Ọ̀rọ̀ àgbà sọ fún ọ wípé tọ́jú ìwà rẹ, nítorí pé ìwà lẹwà, ìwà lẹ̀ṣọ́. Bí ẹ̀dá ò bá ní ìwà, ẹ̀dá lè pàdánù púpọ̀. Ọ̀rẹ́ mi, jẹ́ n rán ẹ létí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀. Kábíyèsí ìlú kan ni wọ́n fẹ́ràn ẹrú tó ń bẹ ní àgbàlá rẹ̀ gan. Wọ́n pe kábíyèsí ọba ìlú kan, wọ́n pè síbi àpèjẹ pé kábíyèsí ẹ dákun a pè síbi àpèjẹ yìí o, àfẹ́kẹ́ ẹ wá yẹ wá sí. Ṣé bí kábíyèsí kúkú ní ẹrú lágbàlá, kábíyèsí bá ránṣẹ́ pé ẹ dákun ẹ lọ bá ń pe ẹrú ara àwọn ẹrú tó wà lágbàlá mi, ẹ lọ bá ń pe àwọn ẹrú yìí wá. Ní kété tí àwọn ẹrú dé ọ̀dọ̀ kábíyèsí, níṣe náà ń dọ̀bálẹ̀, níṣe náà ń kúnlẹ̀. Kábíyèsí bá sọ fún wọn wípé ó yẹ ẹ dìde, ẹ mọ́ dọ̀bálẹ̀ mọ́ kúnlẹ̀ o, torí pé bí òjò bí bá a ṣe gbẹ́rú báyìí náà la ṣe bọ́mọ o. Kábíyèsí sọ pé ìdí abá tí mo fi rán yàn sí nǹkan rèé o. Wọ́n pè mí síbi àpèjẹ kan, níbi tó sì pè mí sí ó wù mí káàjọ lọ́bẹ̀. Ẹ wò ó, aṣọ tẹ́ wọ̀, bàtà tẹ́ wọ̀, gbogbo ẹ̀ṣọ́ tẹ́ lò, wọ́n ṣètò ẹ̀ fún yín o. Ṣùgbọ́n ẹ dákun torí Ọlọ́run, bá a bá ti débẹ̀, ẹ má ṣe bí ẹrú o, ẹ ṣe bí ọmọ ọba, ẹ ṣe bí ọ̀rẹ́ ọba o. Torí pé mi ò mú yín lọ síbi àpèjẹ yìí gẹ́gẹ́ bí ẹrú tàbí gẹ́gẹ́ bí ẹni tí ò já mọ́ nǹkan kan o. Mo mú yín lọ gẹ́gẹ́ bí ọmọ ọba tàbí ọ̀rẹ́ ọba. Ṣé àwọn ẹrú ikú sọ fún kábíyèsí báwọn ti gbọ́ o? Kábíyèsí ní ká má wù ẹrú o. Wọ́n bá débi àpèjẹ yìí, ọjọ́ pé ìpàdé kò. Kábíyèsí àti àwọn ẹrú yìí wọ́n débi àpèjẹ yìí. Kábíyèsí ti fún àwọn ẹrú yìí láṣọ, wọ́n ti fún wọn bàtà, wọ́n ti fún wọn ní gbogbo ẹ̀ṣọ́. Iyì tán fún kábíyèsí, òun náà ni wọ́n fún àwọn ẹrú yìí o, láìsí mọ̀ pé ẹrú ni wọ́n. Ṣé oúnjẹ tán ń gbé fún kábíyèsí, òun náà ń gbé fún àwọn tó wà pẹ̀lú kábíyèsí? Ṣé kò tó bí wákàtí kan, ó ní lára àwọn tó jẹ́ ẹrú yìí bá sọ fún kábíyèsí pé kábíyèsí ń bọ̀, mo fẹ́ lọ sí gá. Ní kété tó kò lọ́dọ̀ kábíyèsí, ó bá lọ sójú agbo tó ti ń pín oúnjẹ. Ṣé ìwà ló máa ń fi ẹ̀dá hàn? Irúfẹ́ ẹ̀dá tí èèyàn jẹ́, ojú agbo tó lọ yìí, ó bá tún lọ yọ abọ́ pé ẹ dákun ò sí ìjẹun. Lára àwọn agbófinró tó wà lójú agbo bá takété pé ó dàbí ẹni pé àwọn arákùnrin á rí pẹ̀lú kábíyèsí lẹ́ẹ̀kan. Bá a ṣe ń fún kábíyèsí níyì là ń fún àwọn arákùnrin náà níyì. Kí ló adé? Àbí àṣìyànmú ni? Àbí ọ̀tọ̀ làwọn tó tún wá yọ abọ́ lójú agbo ni, yàtọ̀ sí àwọn tí wọ́n ti pàtàkì wọn pẹ̀lú kábíyèsí? Níṣẹ́ náà bá ra àwọn arákùnrin ni pé níbo lẹ ti wá ẹ dákun, ta lídà tán fi ń gba oúnjẹ, tán fi ń gba nǹkan, mo ò bá rìn kan mú jáde o. Ṣé wọ́n bá yẹ wọn kébé, wọ́n mú wọn lọ sọ́dọ̀ kábíyèsí. Kábíyèsí ẹ má bínú, àwọn tá a rí yìí wọ́n ju ẹni tá a rí pẹ̀lú yín lẹ̀kẹ́ dákun, ǹjẹ́ ẹ mọ̀ wọ́n rí? Kábíyèsí wá wò kí ó wò lẹ̀, ó ní ẹ má bínú, ara àwọn ẹrú mi lágbàlá ni wọ́n. Ǹjẹ́ mo sọ fún pẹ́rú ni wọ́n bí? Kábíyèsí sọ pé òun ò sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ rí pé ìwà wọn ló fi hàn bíi pé ẹrú ni wọ́n o. Èmi ò mú wọn wá gẹ́gẹ́ bí ẹrú, ṣùgbọ́n ìwà wọn ló fi hàn pé ẹrú ni wọ́n o. Ọ̀rẹ́ mi, bó ti ń jáde lóòrọ̀ tò nínú ilé, tábò sì wà nínú ilé, ìwà rẹ ní nǹkan ṣe pẹ̀lú bí ayé rẹ ó ṣe rí o. Olóòótá ó láyé rẹ òkú lójú kan. Ìjà kìí ṣe pé ìwà ló sọnù bí ẹ̀dá ò bá ní ìwà, ìrìn àjò ẹ̀dá ó lè mọ́ ìyá bọ̀rọ̀. Bí ẹ̀dá ò bá ní ìwà, ó ṣeéṣe kéèyàn lóhùn lórí ọkọ tàbí òun lórí aya. Bí ẹ̀dá ò bá ní ìwà, ó ṣeéṣe kó pàtẹ ọjà kó mọ̀ ọ̀rọ̀ játa o. Ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ àgbà ń sọ fún wa lọ́rọ̀ tó ní pé bó ṣe ń jáde nílé o, tọ́jú ìwà rẹ o, torí pé ìwà ni ó fi hàn irúfẹ́ ẹ̀dá tó jẹ́ o. Ìwà lẹ́wà, ìwà lẹ̀ṣọ́ ọmọ ènìyàn o. Bí ẹ̀dá bá ti ní ìwà, ó ti kókò ayé já o. Tọ́jú ìwà rẹ, torí pé ìwà rẹ yóò fi hàn irúfẹ́ ẹ̀dá tó jẹ́. Ojúmọ́ ayọ̀ lòní ò jẹ́ fún wa o. Ọ̀rọ̀ àgbà ló ń ké tantan yìí pé ìwà ní nǹkan ṣe pẹ̀lú ìrìn àjò ayé rẹ. Òní ó pé mi yóò pé o,
ọdún ayọ̀ láṣẹ àníṣọdún ìbànújẹ́ o. Ọmọ́táyọ̀ Ògúnníyì ọmọ ọ̀dọ̀ àgbà òun lorúkọ tèmi ń jẹ́. Ire àti àánú kó máa tẹ̀lé wa o. Àmín àṣẹ Èdùà.